Oniduro mi e sheun o. Baba o. Ha gbejaro mi e ma sheun o. Ha. To ba je niyan lo nduro ni wa ti ma soro. Oje o. O ba je niyan lo nduro ni wa ti sa lo. Chai. O ba je niyan lo nduro ni wa ti ma siregun. Akunyan moyan. Oniduro mi e sheun o. Ye opelope re. Ah. Opelope re. Aye ibaye ye ni o opelope re.